sisi one, sisi two, Shina Rambo, Shina Rambo. Eba pe gbogbo won te ba ti gbo lori eto fa Suleiman Kide. O toro pambele ni o. Any show be ba fa ma wa life and direct. Eyin e kan lo sori fa Sunle Makinde descendant. E ma wo gbogbo won tin lo. Ogbo ntariki adigunjale ngba na. T'olohun oba oke to ti to ipase won omo olohun sawada nbe won t'olohun oba oke to ti to ipase won eyin to ko e lo joko eyin alagba Shina Rambo to se pe ni early 90s be ba gbo pe Shina Rambo gbo abi won wa nbe kan gbogbo bi ti baba yi baba o ba ku kilometer bi 80 te ba ti gbo elomi o mo hehe yo ma se yo si sokoto won to so pe olopa oko soja nigba na lohun sugbon ti baba ti ra anu gba baba nbe lori eto yi lale oni o e ba wo live and direct first Suleiman Kide descendant ke de ma ba wa share e ma pin ha ka to ki awo ka to yin awo daboja nigba yen lohun iberu gba kan Eberu fun olopa iberu fun soja iberu mo so pe won ni ologo isogo ngbe nu agbo ki se loju Shina Rambo bo ba ni wo pastor ti e to ba ti lo okun abela mokan logo pere ki se loju Shina Rambo ebon na o fi fo abela owo re da sugbon olohun obo oke o gba baba yi olohun ko si baba yi nu oro ko gbogbo itade bi ko ridi ojo kan baba iwo pe to se won lo isogo fun mi to wa ro wi pe o ti di mesaya laarin ojo kan baba iwo si awon baba lawo bi 50 bi 100 to ya e ma bo mo fe se nkan kan fun yin sugbon baba ta wi Shina Rambo won sumo omo adorin odun bayi 70 years baba yi ti dagba o sugbon baba yi ra anu gba lowo Olorun akoko won ra anu gba lowo ijoba orilele ta wa yi won ra anu gba lowo pastor lowo gbogbo pe ngba ti baba yi so pe mo ti fi gbogbo ofun aye ohun ese e ki wa la tun wa eni sa olada ni o ma binu se ka pa fun oni baba yi pe an digun jali an wa ti oto emi o awon o Shina Rambo mo fi gbogbo re sile fo Olorun won pe kini kan ni amnesty abi ko sa amnesty aha baba wa aja feto omo eyan evangelist wole badejo baba nbe nu le e ko gboro lenu baba tori irin ajo yi baba o lagbara lati bi odun omo to wa nbida irin ajo to lagbara ni baba baba ba o lo se ri sa le kan si mo ki gbogbo eyin ara ile gbogbo eyin omo ipinle Ogun ati gbogbo ibi ti a fe fe eto yi ba nde kakiri agbaye bo kin gege bi won se so evangelist Wole Badejo the voice of the masses mo dupe gidigidi nitori pe leni niparo ofe Olorun mo gbori wo ilu Abeokuta mo si dupe pe tayo tayo ni mo gunle ki se pe lori ope yen na mo tu dupe lowo yin te sponsor program baba yi tori pe ti o ba nse sponsorship program yi gan ko le rin bo se rin ati iru awon ta gbe wa ati iru emi na ta n gbe wa tori kon to gbayan si 5-star hotel ki n se ko kekere to te ba ro te ti baba yi gbe mi lo Abeokuta leni mi iriru e te ba de ri itoju ti baba yi toju wa lori ijoko na pa Ogunfe mo ni baba yi e fe pa wa ni sugbon mo dupe baba yi won toju wa gidi mo yo gan mo tun sun gan lori ise abayi sugbon mo dupe nitori pe anu ni baba yi rigba kan tori mi mu wa si studio ti ru program mi tori eru n ba mi nitori iriri aye iriri aye human right ni temi ti ijoba ni temi ngba ti won ni iriri aye ti baba yi tun pe yi omode si ni awa yi ka tun ma deri si iru ele pẹlu gbogbo e tori eyan le kankan ni pe oun fe teri wo ira isubo nigba temi na wa fi emi rin Olorun a so pe iṣẹ yìí ó wà lára iṣẹ tí mo pè ẹ sí ìdí ẹ tí mo wá gbàgbọ pé Olorun lọwọ sí ìrìn àjò yìí ni pé àwọn baba Shina Rambo tẹrí
awon ipade kan wa ti mo ti gbe kale 5 years ago ti mo gbianju lati gbe baba yi wa sawon ipade eyi to ni se pelu ise ranse sugbon gba ti mo wa gba pelu baba Makinde pe to eto yin te fe mu mi wo e wa wo bi t'Olorun se laarin ose kan emi ati baba Fasule Olorun de se ari baba yi sugbon ma je paro baba yi won so so ki so on a un wasi rukini. Ben, bah, quoi ça? Qu'on sort à chose, t'en as dit, t'as le fumi number. Who are you? Tu m'en bats, tu baba, bah, ça, oui. Bah, you knew, bah, il m'a evangelist. Ah, one ok. Mon dieu, bah, il m'a dit, one ok. Mon dieu, non, mon baba, bah, d'arrivé, ah, baba, ni a tijora, ni a. So, à de du pape, on l'a un ché, on l'a un de fachesse, et to, Makinde ti mo woyi. Olorun lo wonu e so mo wa fe be gbogbo eyin omo ipinle Ogun ati gbogbo bi te ba n gbo seri gbogbo kini bi oju ala le ti ma nri oju film le ti ma nri mo ran ti jo ti baba ida Tomeland leko nigba ni 1990 ti won daru ti gbogbo moto over 50-60 SUV seri titi de marina gbogbo bank si be everybody close join him beni toni sino rambo da Tomeland ru emi go mo bo time ni ti mo ni pe yes ikude ngba ta n bo bayi aton gbo gba yen eyin fun ra yin wa ninu ise gege bi ile ise I think pawo wole to pawo wole be ni ngba ta gbo bayi ile ise fowopamo alarm lo ni o ya e ti gbogbo e la bere si ti emi go time go mi mo bi ti mo fi si pe o dojo pelu bi mo se ni pe mo laya to sugbon mo dupe pe ngba ti ma ri baba yi mo kokoko to gba mi lowo mo ni baba seyin ni baba ni a ma beru gba mi lowo emi ni sugbon mo dupe pe yin ara ile ile ti dege ile ti foundation o ba le e lo pe brickila on to set tori won gbo nkan ara ma so haya pe ya gbo mo pon in tori pe program te ba ti ri mi temi wole ba je ba gbori wole mo pe confirm olotu eto ti ba je ba rin ke mo pe confirm ohun ara ilu lo wa bi yo so ke bere se gbogbo e to ba so e da mi si loju koji o agaga yin omo eyin omo ti won bi lati 1990 gbogbo yi te ri sinu rambo 1 rambo 2 ti won so lori film goje ni won gba yin ni ke wa farabalẹ ke wole yo gbogbo yin olopa te ngbon gba yin opolopo te ti retire to mo ran ti olopa kan to so bank gba yin baba yin lati sadede bi won kan de mese baba yi tori won ni ni ojo yin ni sagamu won mobilize won won pe won special squad awon olopa yen sinu rambo ti wole pe sinu rambo nda kini pe saga lo fe ba baba yen de no ni ajesara gbogbo e sinu rambo won condemn ese won nu omo birin gan lo pari ese yen lo pari ese yen so inu mi dun lati so fun yin pe eto yi series upon series ni o then ko ba record e o to re ni sugbon ke gbo gbogbo awon omo ton bi lati 1990 gbogbo ni keji tori awa te gbo ki won wa fara balẹ kon gbo baba e ma bi e ba come gbokan le yi tan wo ma bi nu ga ba gbokan le yen lenu the originator fun re baba e ma bi nu pe mo daruko sugbon mo dupe kabiyesi baba e ka bo olo lo nje be yes e ka lesa e ka le gugu bi ti ni ore ofe ati ma gbo mi ni asale yi mo ki olotu eto yi mo de ki oludari le ise fresh fm nigeria bakan na loruko alagba yin ka aye fele loruko Jesus Christi ti Nazareth gbogbo asise wa ni igba tijo amara ni gba lori e loruko Jesus amen elo mo ngbo yin amari anu gba lori e loruko Jesus Christi amen gbogbo eto satani fun emi ati eyin olorun ma gbesele amen aje ma rogolo amen o ole fi ku kede ogun emi ati eyin amen ore ofe nla ni mo ri gba to kojo oye mi o koja imo mi o ro to soro gbagbo ni bi pe ah sinorambo nse bi won ni won ti pa ni mo wa nbere kosho ko pe olopa wo lo pa mi lori lede aya hey nto pe egun to ba ti gbo ma wo lese ese ogbe lati ma yo begun ba je ti sidewo a ma fi owo igbale wo ni yoki baba ko si ona ona ni sugbon gbogbo yen ti koja mo ko fe pe awo omo orilede Nigeria ati gbogbo agbaye se akesi wi pe mo fe ko farabalẹ pelu mi lati ma gbo iri mi lati gbo eto yi nto pe o nidi ijeko a nidi bi o de o jo to na
Evangelist Wole Badijo ni wa la gan idi ki won to lo se kini ki won to lo get number mi nti ko opolopo ta wo opolopo nde se ta wo ka ka kere use and drop ni opolopo o je tun lo tu eto na ni opolopo yi bi ye titi mo wo lati lo se kini lati lo ri mi ni pe baba e fun wa ni ore ofe e je ki awon orile de Nigeria eye ki won kogbo ninu irajo ojo mo ko pe yi sa se ara ti be se ba mi soro ah lali mo so mo talent tun soro yi mi e ma no e ma ku no be mo mi ti e wa interest ara ni ki le pe kini kan te pe mi fun e se fa ma fi mi make nkan ti o je ko ko ri be sugbon won ni ko ri be baba e kini ekeji eketa ekerin titi dori ekarun baba o todun melo ti a tin da yin la mu a pe ni fran ko se oro odun marun seyin bayi mefa si mefa si mi ri ori to e won ko ri yin fun gba kokko mo ri yin loni be mi na ori phone lati nso lati nso be ni be ni be ni hey e gba de ibudo ko ti ni awon re o te e mo bi wo ye se se ranti sa ah baba mo n gbo ni nigba kan de bo so boni won yen gogon ni ke ma bo ke won won le bi gogon ni won wo badijo si joko na e be ni fasu le ba kide o ma ye ba bo ise sa ara won gbo ta le tun le wa mo ni ko fi ara bale to pe ni igba ti o start ti bo lohun pade ti anu yo ti fohun alejo oran le wo yi o alejo oran nigba ti o 60 sugbon ni sisin to ti di alejo ayo ti gbo aye fe ri pe ah mo ba se se baba je nbere mi re lawon ogba te gba nu aye gan ai opolopo eje ti so ngba na kin ti e tun lo sibe sinora mo ramburambo ti won gbo yi okikini sugbon mo fe pe wa si akesi kan oro lo so wi pe eni kin to ba ti wa nu kisti o ti wa o ti di e da tutun won ni kiesi ohun ati yo ti koja oruko tutu lati orun wa echa fun ni sin eto ropo sinorambo oni ajire ati olusaguton oluwa ni fi se Matthew hallelujah eto pe ise ti agbele lowo ni sin ai moyo kan ta ti gbogbo emi la boys eh amu kolo ni amu si oni amu bamba ni amu la era boys awe era awo guys lo si ise ta gbele lowo ni pe ki lo kakere fun program awe era boys ki de lo sinu prison ta lo fo wo pe wa if God can do my own then the city wa fun yo then baba Olorun ba le se ti mo ba lo se temi emi o reti mi reti iyanu to gbogbo temi reti ni pe iku ni kini o ni re se sugbo to pe Kristi ti wa lati wa ku fun ese mi ati iwo ye iwo to fe ma gbe mi lo ni asale yi iwo ni ko fi ara bale ko ma ye ko kini ko ma ye ko waste mi e nito pe eju ti owo mi sise de kini ise to ni agbara emi o jo mi loju mi de emi o mi ato mi de mo ye ti won ta e o de mo ye ti won ta beni ha baba senator yes sir dig merin ni won deploy nigba yen dig meta sorry meta dig merin ni won deploy si baba yi pe gbogbo special squad gbogbo e kon ma wa baba kon ma wa mi dig 1987 88 ni e dig yes babangida babangida awon olopa ti mo respect ju lori lady ti mo feran ju gidi gan awon ni olopa adeniji adele ati togate wo gbianju sugbon pelu won na ngba na ategun ofu ojo keji oja ni gbogbo ba se wa tama ana si gba e pe to owo ti te sinorambo won ti mu o ti won de ri pe won mo bo oro se yin pada je bo so ndi clan owo ti te sinorambo ati pa won ti mu temi ni pe mo fin ye gbogbo eyin agbaye ati gbogbo ara ilu abekuta patapata ipe e ma gbo mi ati pe ku pe kini e won ti pa sinorambo won ti mu sinorambo won ni ko gbadu aye pe olorun ma e ko fi emi temi se kini so gbesi emi elomiran ai moye mi to ti fi so gbe si ti temi o hey bi e ba se broke an entry to ba mu ngba na wa ni won se kini won ti pa sinorambo bi e ba se broke an stili baba ngba wa ni won ti mu sinorambo bi e ba se morning show
Boba mo ni won ti mu sina ra mo ti pa ko den se bo ni to pe ore ofe ti mo ni ninu ijoba ti mo ti kuro yen ninu gbegbe to wa kaakiri orilede 901 abo li koni mi ba wo se abo mo ni ore ofe ati yi pada si gbogbo eya ti o ba to ba egbogbo eya pata ti o ba wu mi mo ni ore ofe ati yi pada si mo lo je mo ni ore ofe ati je afin mo ni ore ofe ati so pe ko fa lala ni to pe ohun a wo irin ajo yi irin ajo agbara to po ni mo baba e ma soro ji na omo ilu o ni baba bi ni omo ilu o ni sina rambo omo ilu ti ilu mi na ni mo wa yi ko ti ye mi ilu abekuta ni ilu mi ale nla o pe meji omo abekuta nbe ni emi o ko do la mi igbe tori iya temi ko ki se yoruba aha omo bo ni ya omo iya temi sabugi dalo ibini lo ni iya ti temi ni yes gbogbo be ni abesi ni mo base ti ti mo fi dagba ki to wa cross sikutoni means Nigeria ha ka wole sina rambo nbe wonu oko mi loni e woro n gba mi o ko bere si gbo e ri pe mo start won to yen pada mo ni esa mo gbo eniki foko ba foko ba le foko ba o ti se seyin ni ajo soro be ni la jo soro be ni anybody was in Christ is a new creation. All things have passed away. Everything become new. Yen ni pe ohun ati se kini o ti koja gbogbo awa agbara ti jo lotun nisin ati jo wo gbogbo efu Kristi. Amen. Hey, eyi mo je ko je gbogbo awa port tin ba ti lo. Port fun the area boys. Iba ti mo wa ni ti mo wa leko ti mo wa ni ti mo wa ni ojo ta second garage. Ti mo se program kan be let's go and fishing. Awera boys wo fi aye wo fun Kristi wo ni 720. Bo ba se ki baba wo ko se kini ko fi aye e fun Jesu Kristi ko fi aye e fun Olorun awon na se to la se kini lati fi aye wo fun enti o gba baba yi la opopopo ko bo kale won ko mi fe ma mention ni yes yen ni pe anu deriba mo so gogo mo ma wo se mi na ni nigba ti ban jade evangelism ti ban lo ti mo lo kaakiri ti mo wo asu ere Kristi ma wa pe ti ba dada awon boys wo ko ra ojo awon kan se wa to ko ra ni 1 million boys ti ba gba ti mo wa ri won ni 1 million boys e yin nigba ti mo ti e ba ti won se ni odin nigba na mo ni eleyi ayi gbogbo ele la se kini tissue paper ni ati gbogbo ele lati se koja igba ti mi ni Kristi mo mo bi mo so ri ama pe a sojo ti lo lori babe to be se igba ti mi ni Kristi mo da be to ko age ni vision yen wa nbi mori ti a to pe ibi ta lo se kini o jina gan mo ko fe ka ma kini e gbo ibi ta tin gbo mi triangle la wa e ma ba wa rin ajo ni su ni to pe e ma gbo awa asiri la leyin awa asiri la ye e ma gbo bawo ni olodun so jere okan mi bawo mo so ba Kristi pade bawo mo so di eni igbala e ti ma gbo pe iru akoko yi kini nkan to nse ni akoko yi gbogbo e lese awon ta ti je bi aso wa agbara bi mo so lo sinu igi obirin to wa mi bo so je obirin ni driver yin gba e yes emi mi ni e mo to ko ni labe okuta ba wa ese ma gbole awon lo yo ya wa ko wa lo ngba na o ko wa longba ti won baba wa baba mi ngba na jeje o je oga ologun soja ni baba yi ah ina jo se po ah awon mo se te ni ngba yen ah ti so kankan ah abi evangelist wa ni ah te ti shi kankan ah ti shi kankan prelim prelim okay prelim la si wa awon mo se to to yin leyin ngba yen won to melo awon mo ti won ba mi rin ajo ngba yen e change ni mo ni awon girls ti won ba mi operate they are over 360 yato si awon boys 360 yes to pe awon eru iku battalion o ma so fa awon boys ni mani
Nobody can tackle ya o. Nobody here my person. Nobody can tackle ya. O ba wo pe o pe ah emi ti se ke ah ipo ti mo wa ni aye ti mo wa ni e mo nfa gbo mo nfa ile mo nje ile mo o ti je nkankan. O pe irin ajo na ni wi pe ko pada wa sile gege bi omo onina kuna ko fi aye e fun en to se kini nigbati mo ti ni oro ofe ti o se se lati pa mi ti mo de jewe je en to wa mi ti mo de jewe ni ojita lododo pe ati ku ati iye ti en to wa mi ri ni ti en to fi ara won mi ni yi ni mo fun o ti o je to mu wa sibi ni wi pe fun ira aye mo fe ki awe ko wo keko ko ti ara igi opo to se kini ko fi keko ki wo fi keko ni pe awon boss ma keko ko ma faye sile pe ko je ki awon ko ma lu wo come yes come that to wo fi se awon ko to gege bi ni se awon kan nigba ti mo bere for assistant ni mo fe lo se program prison kan lo adon ri abos go eyan center lati ma so fun mi pe eh si mi mo baba bi mo ba ni lo 100 million awa gbe sile sugbon kan to wa nbe mo ni kini sugbon na mo fe ke ya mi letin kan ma gbo mo ni kini sugbon na wo si mi mo pe awo ti olodun lo mi fun ni isisin ti mo yi ni oko pada si mi mo pe ise awo ni.